to ba din bele bele ba ni lori yen ba wa nkan je lori o ma da si moto mi asu no ba no asu ba boku wa le ni I don't know.
Hey,
Motiu ni oruko mi sa. Motiu kini? Motiu Abdulrazid. Ni aro yi agboro nipa awon ise buruguto nse nipa lo payan. Abi anta ori anta ese. Ododo ni abi ro? Sa. Ododo ni. Ni alaye mi sa. Yes, sir. Because I like it, yeah, you go. Tori mi o ko si ro kankan ti mo fe pa ni waju mo. Akoko mi ki nta ori mi ki nta kankan. Emi funra mi mo lo mo lo. Ki de se pe mo npa yan. Ni waju Olorun Oba teyan. So, nbo lo ti wa ri ori ati awon nkan to nlo. Yeah, ben ni lo ti to ati lododo. Ori yen awu ni e ma lo wu ni awu eleyi ni e ma lo wu mi ti lo wu ri first ni o de ti pe gan because mi enikan lo fe fun mi logun tin fi se ngba yen ni e de ti ku poju so ma tan ni e de ti ku mi mo kan ti mo fe fi se ni mo se ri male si bi ti mo ri male lati gba yen so o ti wu oku yen ti pe be ni sa o wa ri mole pada ben sir so ku eyo kan to ti wuri lati igba to ti se agbara lewo lodun mi o to ba je pe mo se to nko ma so tori pe ko si iro kan kan ti mo fe pamo okuku ti doju o ti di gbangba wale akiyan kuku so ododo ogun wo lo fe fi omi di oku to lo mu se iriri se ni won pe fun mi ngba yin ajo aje ben sir eyo kan to ti wu re ben sir o si fe lo fun ra lara re ben sir ko ti de ka dari ti yen ya ka ya ka fe la o wa iko yi ya lo ni to ni to sun chance are you that my not things awon ba ba ko wa de se yen awon me lo Master, Pastor,
Hello, good morning. Yeah. What's in the calendar? Yes, I've finished. I'm busy now. Can you call me back? Ìjàpá ni wọ́n dì bẹ́ẹ̀ yẹn o.
ati ogun won ti di atori ahun atese ahun odidi ahun nu eh ai awon ose ti won fi erare eyan se ategun eyan ateran ati bogo inu se sinu kokoru yen omi to wa nbi omi oku ni eleyi na omi oku ni eri awon gbetugbetu to lagbara afose nkan kan iwo le nwo iwo le nwo oya aso te nwo aso oku nu won gba lara oku nu ni sare oya egbe re yi eri egun egun te nwo se ti mo lute yan ni egun ese egun tan ti baradi spinal cord oni yi egun lele egun ese egun tan owo yan ni o owo yan ni se rika rika ni owo yan nu owo nu ori lele se ri pe run si wa nbe ori eyan nu ori eyan nu eleyi eran are eyan no wa nbi eran are eyan na lo tun wa nbe o e wa wo ibon ibon re obere ti ma lo ibatore eleyi na ibani adani ibatuni eleyi a mo ti won fi se boya fi ma gi orun eyan ni bo se ri gan deru bayan e wo adele yi o se yo oju enu eni so so mi boya fi ma yo oju eyan tan ba ni lo oju wo le na e wa ke boya fi ma gori eyan adale le ti a fi ma kun ope ti a fi ma kun ti a ba de to fe ra kekeki dana lele awon ewo ogun won ni awon ewo ogun won ni ti an lo ta won fi se kan ti an awon ewo ogun won ni awon ewo ogun won ni aso ti an gba lara oku lele aso ti an gba lara oku ni so fresh nko eran fresh yen e ja lo bi owo fresh owo yen awo owo yen la ri yen fresh owo yen fresh owo yen se jeep na le le ma bi pa Honda jeep CRV CRV okada mi ji le ko je okada mi ji le ko je meta lo wa nbe ṣùgbọ́n ẹ̀yin agbófinró ní gbogbo ẹ̀ka tẹ́ ẹ rí ẹ wà báwa náà bá fi ara wa jìn tá a fẹ̀mí wa wéwu níléeṣẹ́ orí yomi hamzat tá a fara wa jìn tá a fẹ̀mí wa wéwu tá a ṣiṣẹ́ ìwádìí tá a pè yín tán tá a bá fàwọn lé yín lọ ẹ̀yin náà mọ àknọ́lẹ́jì wa ẹ mọ̀mọ́ sọ pé ẹ̀yin lẹ ṣiṣẹ́ tá a ṣe kò sẹ́ni tí ó dùn mọ́ o our glory should not be shared with someone else we are happy you are security agencies ta baba yin sise yin edupe lo wa atunbo laipe o e to ba tun jeyo ta ba tun ri a fi to yin leti eyan omo nigeria je ki enikan mo youtube address ile ni je ki enikan mo facebook address ile ni follow wa bo ba se nlo ke ma gbo ori yomi hamzat lo ko mi e se wo
won le pe wa ni osise agbon safefe lori radio ati television won le pe wa ni aja fun eto emoniyan won le pe wa ni oniroyin abi orisirisi oruko nto daju ni pe amara wa ademo ta duro fun aduro fun osise oniroyin aduro gege bi osise agbon safefe lori ero radio ati television ati ero ayelujara ti won pe ni social media aduro fun aja fun eto omoniyan lati gba eto awon eyan fun aduro fun ota iro aduro fun ore ododo aduro fun igbepo lalaafia aduro gege bi atu asiri awon eni bi lawujo wa oruko wa ni Oriyomi Hamzat Rescue Mission. Yeah, in Ajoa, Nipile Oyo, ati kaakiri gbogbo le Yoruba, o ma lagbara die, bo ti e je pe awa gan mo pe ore wa opo to ota wa. Saaju akoko yi, sugbon gbogbo ore atodumodun, ota atosumosu. Gbogbo won mo ti fopo kan soso so na won ti wa loju opo kan na te ba wa re nikan to nbinu sile ise Oriyomi Hamzat Rescue Mission abi le ise radio Agidigbo 88.7 FM abi Sure Etiquette Media Plus ati awon ise ti Oriyomi Hamzat se kaakiri e mo be ni to nja o e de ma ba binu idi ni pe iru eni be ti o ba je wipo ti saburu kan ta tu asiri aburu re a je pe alaburu ni o nse lowo eru si nba tori ojo ti pala owo palaba re o ba segi koju be yen lo o atun riburiburin atun rabuke okere o se motan yin ade bi won ti fodo obule mu ko yan gan investigative journalist ni wa investigative journalism wa ni le se radio Agidigbo 88.7 FM te le download app wa lori play store e te Agidigbo FM a wa lori radio garden Agidigbo FM a wa ni kan ni orisirisi lori Twitter at Agidigbo FM lori Instagram at Agidigbo FM na ni e follow wa lori gbogbo awon page ke wo se takun takun si olorun lo le se Agidigbo ati Oriyomi Hamzat Rescue Mission lati se ope pataki lowo eyin Oriyomi Hamzat in diaspora jake jadu agbaye we appreciate you e se o eyin ti ese nwo wa bayi teyin na fe darapo mo wa amo lori e le darapo mo wa e le text message sori number yi 08186877362 08186877362 lati darapo mo wa irin ajo wa re laarin Ibadan ari ori eyan ari owo tutu ari spinal cord ari egun tan ari egun apa ari ti baradi ari bi ti won ko eran eyan si lekiri lekiri ari bi ti won gbe omi oku eyan si ari aso ti won gba lara oku orun ti won bo aso lara re ninu koto nile Ibadan ni Oluyole oju mi rowo oju mi romo awon iko Oriyomi Hamzat Rescue Mission awon ni won jigiri nigbati olobo tawa bere si ni sise iwadi ta farapamo si kolofin ta fi nwo bi awon eni bi ti sise won ose kini afi bi wipe o ti mo pa wa ladugo arakunrin yi o se nkankan ose keji aguro nkankan ngbo odo se keta owo barasidi o owo barasidi rasidi kini je eh rasidi mutiu ladugo mona tan ni le Ibadan awo kuku ke so lopa a si ke si soja be la matekun omo pa nse nkankan gbogbo awon osise eleto abo oni kaluku wa lori owo re ni o awa na si sise ti a nigba to di ose keta ta tin so rasidi mutiu
ile mo mo loro gbangba ari bi tin gbo mi oku eyan si ari ara ti fe yi wo ari bi to gbori eyan pamo si ari no ke to ku ekiri ekiri awon eyan si ati no ke oda to gbo mi ototo mi oku wa nbe ka biesi olodumare aro ojo na ra wa pe amotekun e mo bo I need the backup. Tori awon eyan bayi awon ti mo ran won se won esun won ewo awon na mo wo pe ojo wo ni le o ma won ta won ran se bi ti won wa tete lati wa gba won le eyi lo je ape amotekun o eru awon olopa si n ba wa awon na n sise takun takun anyway he said, "Wa lo kan yato sira won." So, but thank God we have a substitute. Tori ki opolopo case in la gbe lo ti o da bi pe tori po ti dodo ri yomi e ya mo teko case yen o ma ni tumo mo. So, gbe yen olopa na te ri pe case ti dodo ri yomi te sare gbaruku mo adupe lo yen se won o oni kaluku o gbesan wa re laye iko to lo bolon to ore o eja jorin ajo iko ori yomi amzati re ni mona tan ni le ibadan mona tan laarin igboro ni le ibadan nibi ti won tin ta ori oku ti won ta ori eyan ti won ta owo eyan ti won ta ese eyan ti won tegungun eyan ti won teran re eyan lekiri lekiri eru re o on le nwo hun amadekun e se ta pe yin te je wa o tori pe nigba ti se setan sawa e kuku sagbo finro ore ofin la wa no je pe awon amotekun pe e ma bo e ja jo sise yi ati mu awon eni yi afa won le yin lo e ma mu an lo Rasidi Mutiu ho wa go awon amotekun le ita ko gbogbo nte nri un e ri bo se po to en a nwo un se le aye ta wa yi afoba file e wo na bo se ri e wo bo se ri eyin na e wo bo se ri e lo ti e kokko lo nti lori un ko si nbe mo owo gbigbe nbe nbe owo tutu wa nbe kabiesi olodumare ti won na si rowo ti e ati awon nja oloro orisirisi ti won fi gbemi eyan e ti won le fi koyan lorun latori okada to je pe oku leleja ta ni ati awon ibon lorisirisi mo ka bi merin si marun ibon mefa e seun ibon mefa en lo wa nbe ta ko dodo awon amotekun ada orisirisi obe orisirisi awon kan oloro atawon ogun abenu gongo ile yin na wo hun nin seju peke peke koda won lo mo re gan o na to tin do operation si omo re ti sa lo o da ko awon eyan ti en jo sise e mo to fo ni ojo keji lawyer ti de o lo nfe gbale nde ta lo ran o pe ko wa gbale o tun da ko awon mi awon eyan bayi won ti sanwo fun mi ki wa gbale e lase ati mu subo lase ati gori eyan to eyan omo Nigeria anike wo bo se nlo ni o nto ori ni to e ma ro pe ojo ori eyan lasan ori eyan ni o atelewo eyan le nwo yen o gbogbo egun te ri yen segun mo lu egun eyan ni o ah kabiyesi olohun ko lohun jori lede yoda ko mo ji o baje ntẹyin abasi ni ọgba wọn wi gbogbo ohun tó o bá sì ń wù mí.
Ah!
Ah.
I'm busy.
Okay. How many years? Hey,
Gani, ori lele. Tu es un peu plus de temps. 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 Tu es un peu plus de temps.
tun baba wo ilu ele e ko ju mo baba wa e ja pe pija o yes o kon lo wa ara dugo ile je be ni ikunu ko le wa ninu awon to je landlord ladugo emi ki awon landlord ladugo ilu ele gan to ni to sele ladugo ile aro e bawo lo se ri lara yin o ba mi leru je ta ni bo ta ni bo wa wo yes o ba mi leru mo ta ni bo wa wo ko omo ti ba ba wa ki ba o ko je bayi ni ile ki lawon kan ta le fi lawon sele to tin sele ladugo ko to di ko de mi te tin sakesi to ja won osele ti o ti edumo ninu ra ni pa re waju olorun oba ke je iro iro kan pa re gba gbo ni ya ni se awa ja ni bi akan ni ko an ko pa nbi ji an la dogu to ti mi le gan alara o ke wa ni ma o ni kan lo ra to do mi le ki le o ni ko dominate ni be ni din da o ti to bi odun melo to ti wa ni adugo yi to pa la gbo ni to lo bi 5 years o ti lo bi 5 years be ni da awon osele wo lo ma sele ladugo te le o bi awon osele ayin to koja be ti o ye ko ye pa awon osele ti boya bi boya won wu sare eyan o ti to gba wo to ti sele ladugo yi ni ke sele dai dai pe pa ko le lai pe pa pa ti ko jade ja wa ko ko mo sare ya wa blo yin gba wu mi gangan mo o wu sare ya wa blo yin ni bi osu bi melo da ni bi osu bi melo e do mo ri la lo ko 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 ti be be ko be ko ti ko su be da sare ya blo ya wa blo gangan gangan ki la won kan mi to tun ma sele ladugo o ja won sele yanu pe pe owo temi ta ji mi ru da yen pe ko ju be le apa ni ga gbo ra sare o wu sare ki la won igbese te gbe gba te ri pe won wu sare ladugo gege bi ara won landlord yo ngba ta ngba a adugo sha ni landlord association ki ni awon igbese ta won landlord association ti won ti gbe lori oro ngba ta gbe ta ta ma enu a mo keke pe ka mo tan la leni sare iyawo aburo yin ti won wu awon sare wo le tu ke fun ko won tu wu ladugo yo yen ni kan le yin ni kan mo lo je ni da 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 lo ti ta ja iyawo aburo mo bi tari re o ti to bi osu melo te ti sin eni yen ko ti ko won se wa o ti ju bi odun kan lo o ti ju bi odun kan lo bi oru won fi wa wu sare ni oru ni majuma be ni mo ti mo ti ta ni ju agba won ti ko e ti se ta isi se ni re eh o fe mu bo gede ni ba ti ro ba ti ki lo ruko yin baba baba ki lo ruko yin temi eh lati ru mo ye ade goke okay kan ninu awon landlord adugo e chairman landlord association ladugo be ni e se gba Ah, that's my That's my
I'm going to go to the house. I'm going to go to the house. I'm going to go to the house.